aye yi ni pe kini kon be o tolohun ba fi soro yan ba wa mo eniyan ase olohun ni ase olohun ni o ase olohun ni ase olohun oba o ase olohun ni baba dale aye o dadam eba Mo kan le kun re le ko si
dami lohun fe o ko ma fi bi bosa lai bo adewale ayuba re ni o ti ni tin ba pe e o si dami lohun dodan tori abiola kasimawo basorun are ona kan kan fo ni mo se kan le fun baba wa dami lohun ni o eyin to fi sile o ko ma se baje o ani waju to doju ko je o dani o gbogbo awon mo to fi sile aye ko ma boruko mo subi je o gbogbo iyawo to fi sile patapata kan toruko mo subi se emu ki abi yola Olorun ba ma fi gbigbo salaibo wa se ku emu ke mo sudi gege bi ku anobi sa o ko wo laiku e o tun Nigeria se o tori na atore atika iko ni gbe ni e ma se ka erunu esan atore atika iko ni gbe o le mi o se won ni se ka de wa le ire ba wa di bi pa ye do hun ipade do hun o ipade do hun ire ba je ba di bi pa ye do hun o do hun wa ipade do hun ire ba di bi pa ye do hun agbalagba oye ara ona pa ka nfo ko ba do ko so hun ore ipade do hun o ire ba de be ipade do hun o ma be olumo gbongo akala won igba ti gba ni lojo to buru egba tin gba ni ni ba to soro baba wura baba kola wole baba ayo deji temi baba ke ire ba de be awon iyawo ko toju won to ba dele ko kawon sin bi atu ayin ba biola